gbẹ́tà ẹ̀yìn àdìtakọ̀ sọmọ́sẹ̀ lóbo yín hunnọ kan trompetọ́ de ká àlàáfíà tó lẹ́dọ̀ kárafí pàtàkì mímọ́ ẹ̀yìn ó xẹ́fíyé tó mẹ́yọ èsè tí tó dàkọ̀dọ̀ pọ̀lọ́tẹ̀ lọ́nà sọ̀hún pọ̀ ń xọ́nù omimọ́ do pọ̀lọ́pọ̀ mẹ́ gilétoxo do pọ̀lọ́pọ̀ mẹ́ bọ́nà tìǹbù mẹ́ni yé mẹ́ hunnọ kan trompetọ́ de ká àlàáfíà tán ẹ̀dọ̀ gbẹ́tà ẹ̀yìn kò dàtọ̀ bó ti ń do kárafísí kan mẹ́ ọ xẹ́físí kan mẹ́ lẹ́mẹ́ bọ́n nu wáyé lọ́dínyán ẹ̀bùrọ̀ do ká ẹ́ nu ló wá fífọ́ tán nu ọ àsàkàgbé àsàgbọ́n ẹwẹ̀wẹ̀ tọ́ sún mi mi tọ́ fún fún ilá kónókún tọ́ tó ń gbé do òhúnmẹ́ sàǹtrà kótó òhúnmẹ́ dàkópó ìpínlẹ̀ yìí mẹ́rin àti kẹ́ndùfí òhun náà tá síná péńdí gan hùtọ́ hàn síná yìí mẹ́bi pátápátá lóbo pé do òhúnmẹ́ sàǹtrà lóna tìǹbù mẹ́ni yìí tẹ́jú ẹ̀ kára sòkò kẹ́ńdó mìíràn tó ń dọ́mẹ́jìlẹ́ lẹ́ẹ̀na sòkò nọ́gbẹ̀ òhun ọdún pọ̀lọ́pọ̀lọ́ nọ́gbẹ̀ ló pọ̀tọ́ òhun ọdún kánò pọ̀lọ́pọ̀lọ́ náà òyọ́nù ní òhun ọdún kánsíánsì òpẹ́ńjì kánsíánsì lẹ́ẹ̀na sòkò nọ́gbẹ̀ níwà lẹ́kọ́tọ́ èsìtò bọ́n mìíràn tó ń lọ gbẹ́ta ẹ̀yìn àdìtakọ̀ sọmọ́sẹ̀ lóbo tí ń lò xẹ́fí ẹ̀ òsì kan mẹ́bi pátápátá òhun ọdún gan òtọ́fọ́jì òpọdolo òkútàn jẹ́ pé wígọ́ ewé pàṣẹ ní òpẹ́ta mọ́kọ́tàn gbọ́ òdẹ sọ́nùkún pérépó lóbo dọ̀dọ̀ yìí mẹ́rin yín àbọ̀ nílẹ̀ bí pátápátá lóbo azé hàn lóbo ṣé òpípa hàn bó jí ní tọ̀. ẹni ọgúdọ mìíràn tún dọmẹjìlẹ ìwà xlẹ ògbẹta àdìtakọ sọmọsẹ gbẹta ẹni ọ mìíràn tún dọmẹjìlẹ yémẹ dọpọdọpọ kàndé ewé dọpọ owó ẹdọ gbẹta ẹni ọmẹ bọ húnà gan òkútàn jẹńpẹ tọfọjì wíkọ ẹyìn pọdọlọ ewé hwi àsání ògbẹta mọkọtàn bọ mẹyìn mẹ lọbọnà yìí mẹjì pọntọ lọnà sùkú dọkọdé yáde yáde sí àlénu ọ mínàmọ òhúnà gan ẹyìn òtọnà pọhùn mẹ mẹtọ yìí òtọ yìí wíkọ ẹyìnwé àṣà ẹdínsúdù kan lọnà wà mọ kọtọ mẹ ògbẹta ẹyìn kódàtà bóyá òhúnà gan lẹtàn tó ń pẹtọ dèka àlàáfíà tàn ẹyìn kíndùn òhún mẹ sàǹtrà kpọdọ òhún mẹ dàkópó yẹ ẹyin nukọtọ ẹyitan wò gbójúnátọ ẹyitan ẹyin òhunà gan àdéyìn dẹ ẹwà sọ ògbé domẹsìn òwe mọ lóbo xa. nous le bureau de l'association kodak sọmọsẹ et àdìtak pẹbi ìwẹmẹ souhaitons la bienvenue à tous les hunnọ et hunnọ gan de xẹbi ìwẹmẹ centre et dako. Par notre union et entente, nous le bureau de l'association Kodak, Sommace et Adida, de Fédier Mouemé, Centre et Dako, avons l'honneur de présenter à toute l'assistance notre aimable et présentable bureau. Et Mime, au Kaé, Patiado, Ouno Kalem. Il faut français, ouais. Oui, j'ai. T'as fini? Oh, moi, il a mis ton quoi? Et, bureau, mis ton bureau, un midi, aussi, midi, ben, mais après, mais, pas de château, bureau, non, mais là, pas une fois, il tombe, oui. Négocie, finalement, au cahier, pas de château, bureau, association, Sommace, Kodak et Adidas, Prévier Centre et Dakour, Minamo, Hunoka, à Tétondi, Funda 3. Pour maintenant, nous avons un peu de temps, nous avons un peu de temps, nous avons un peu de temps, nous avons un peu de temps,
a tchè ton di o zonda a tango ewe kwa tchè ni o kwenta o ko tata e yin hounon gale ton trompe to de ka a la fia e tindo o khèzye sin kan o mele minamon o me bodego yin o hounon gan a diwa tonu o yeda o wego mina edesu e hokporo ni o zonda a tango o ekbo jino to e ton ewa yin o hounon gan a di yin de lobo so yime bi so o tunte ene gudo ya mina tunda mejile o huno kan o tofo ji kuton o jinpe o podolo wigo e o pon lobo na so ku kendo no ehan yi wa fine yi de ndogbon mina tunda mejile le na nogbon o tron huno kan o huno o pendigan ena nogbon lo potonu le na nogbon ko to gbeto po ro pe mi fi eti ho eneme yonu do poropo le anana sisan to egben lo bo khoto mi na fayo ina pon mo koton tomi ton akosu gbagun ton pa gbagun sun won teji dandan won asi poton de lo ten ton mi won teji da poji won ele de gbe gbe da le poton wo ra le ko na de ro lo pon mi dan wo emi na se gbe da asi poda ko lo ko gbe national international Voilà les idées de trop comme on est ici. Tamen. On nous aide les idées de Yo. Et Milani a mangé le ton. A Rosso, on a monté le ton. On a monté le ton. Et on a monté le ton. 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 Quand les filles apportent, et qu'on nous connaît, mais quand même, je veux dire, à quoi soit de Saint-Louis, pour l'on l'est, vous nous prenez, nous n'en sommes pas tolérés, nous n'en sommes pas permis. Trop, mais quand les filles apportent, nous n'en sommes pas permis. Mais malheureusement, nous n'en sommes pas tous, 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 Mene ma jo mele bonu o ni ma ze nu ku ko ko so pa mele bo sa pa me o mi ke kan bonu ko e me da ko la ro di to e pa to ka mi to le su tun ka da bo so ke nu bo tun tro mi te ko nu mi ni ko da li ton ji ka mi to le si pa wo nu asi a wa le ya e ba e mo tro ai asi le ya e ba e mo tro ai Quand on a dit, Non. Assez bien, t'as dit, Et là, je suis là, On a débouté, on a dit, ça qui est le côté de moi, c'est ton nom, ton si vous êtes bien.
gbẹ̀lẹ́ fún. Lọ́pọ̀ ẹ̀dá tó ọ̀rọ̀ fi nẹ. Eyọ̀ tó ń wọ ẹ̀sùn òhun ọ̀rọ̀ sùn jí ní gbọ́dọ̀ pẹ́ wọ ẹ̀. Yọ̀n wọ́n nílò ìrànlọ́wọ́ wá sí ipò ìkàlẹ̀ yẹ̀lòpó. Tọ́lá wù ìgbèròpó. Tọ́lá lè tọ́ gbèròpó. Tọ́lá gbọ̀gbọ̀ ní gbèròpó. Mùnòdókòlòpó ní kò sọ. Òhun fi mi tán lẹ. Bẹ́ẹ̀mi náà fi lẹ. Mìíràn ló ló sòrò káyé. Mìíràn ló ló sòrò káyé. Gbọ́dọ̀ tán yé tó. Mẹ́lì ọdún fojú náà rẹ̀. Amúdọ̀ òhun fi tán sùn kọ́ wémi. Nukun lè ní ma nù nukun mi tán mẹ́ o. Nàgbẹ̀ òhun fi tán kiri. Nàgbẹ̀ òhun tó tán. Nàgbẹ̀ òhun fi tán sọ ìjọ lómẹ́ lọ. Òhun fi tán fi lọ ìdókọ̀ nàní àtẹ̀. Nàjẹ̀ yìí tán kó nàgbẹ̀ ìjọ lómẹ́ ọ. Wíyẹ wo ya rè. Lọ́nu ètò àrẹ ni o, fi àárín lè bọ̀nù kú ẹ náwó. Kóná gbàbí. Àmọ́ ayọ́ngbọ́n wà, àràdòtè fílẹ̀. Òhun náà yàrá ògùdó tán gbọdọ̀ gbèbùrú náwó ẹ̀ ọ. Ìràdòtè kóná kóró yíyọ ẹ̀. Àgàrà fótó e, ló ka ẹ̀mí àná fótó kóná dídó. Ìgbàrà kóró fi bọ̀nù ẹgbẹ́ sọ ìràdò gbèbùrú ẹ̀. Òhun náà lẹ́rìí gbà ń kwari. Òhun náà mẹ́rin ọ̀tán. Ìwà jẹ lóyè tẹ gbọdọ yín lọ ẹjẹ sọ ọmọ ẹ bá rí ọwà yìí nù ọ̀nà àmúlò lóye òrò ọgá ní ma dọdọ fìyẹ mi tọ kún tún àṣọ o gbẹgbẹ náà zọ bì tọ gbọgbọ lìgbẹlẹ tọ àzọbí ọwà ló gbọgbọ wà gbọtọ ọhún nídọ nídọ bì tí wà gbọ mọ wájú mẹni náà rẹ gbẹwò ẹgbẹ náà sọ pé lóye yìí ní ìwé yìrọ bì tó yẹ. Mẹ̀lẹ́ lè wá fi gbódọ̀lé gbódọ̀lé lẹ́nu ọ̀kadò yìí gbọ́ ẹ̀ bí tó lájẹ́ jí mo ti mẹ́nu ẹ̀. Ndébù má rèé àndébù má rèé à mẹ̀mẹ̀wò lẹ́mi kò ta tó mi léwu. Tó ẹyọnu mẹ́rin náà yọ dàgbò ẹ̀rọ yọ dàgbò sí nǹkan kó kàrọ yọ tọ́ yín. Òun mẹ̀mẹ̀wò lẹ́mi nù kọ́ gbogbolo. Mi ń lọ da sí kọ́. Mi lọ ti fi kọ́. Súnú lòdù kọ́. Ìyọ̀nú lòdù kọ́. Ìwé náà mọ̀ ọ̀hún tó á. Èmi dùn bí ìdè náà mọ̀ ọ̀hún tó. Ó tún pọ̀ nílé Jésù gbọ́dọ̀ ọ̀hún tó mọ ẹ̀. Kì í máa ṣe tó kúrò fàyàfàyàlú. Pé ní wá gbà ó. Amọ̀fin kò pẹ̀lú ìwà àmúlò pẹ̀lú ìwé ọ. Pé yíká wá ìfilè lúmi. Pé yíká ṣe kékeré wá ìfilè lúmi. Tọ́yá òun fi òdèwé àtọ́gbọ́dọ̀ ló kọ́ńté. Màkẹ́lẹ́ ìwúná gágùn fínlẹ̀ lẹ́ o. Màkẹ́lẹ́ ìnùyọ́ ẹ̀wà àtọ́gùn fínlẹ̀ lẹ́ o. Péjì gan nínà péjì gan tẹ́mẹ̀. Wúná nínà wúná tẹ́mẹ̀. Wúná gan nínà wúná gan tẹ́mẹ̀. Ìrìn wá kónú. Mìíràn kẹ̀kẹ́ kó ṣe wẹ̀ kọ́ tó ló tó kẹ́. Lórí ìdọ̀ má dọ̀rọ̀ mi ọ̀dọ̀ wẹ̀ ni. Pé ní Gánà dàbí, kò náà kàn fi wó òun náà. Sámago ìzùn, ẹ̀kọ́ ṣe ń fà á. Bọ́yá mi kà náà rí ọ, dayọ́ ẹ̀yẹ kò tó fà. Pé ní Gánà kàn rí ma ò tó fà rẹ̀. Àwọ̀káwọ̀ kàn tó bó kàn kó èbó kàn kéré. Àdàgbà yẹn yọ sẹ́sọ́ kọ̀ ẹ̀. Mo kàrò ló tí gbọdọ̀ ẹ̀ gbọdọ̀ pẹ́ sódò ẹ̀. Lókọ yìí tó iná fẹ́ wò ó. Ànámọ̀ kan ó yín nù iná fẹ́ wò ó. Ẹni ogudo òtóná òtóyí òtóná pọ̀ mẹ́. Òmẹ́ tọ́yín tóyí wígọ́ ẹni sú ewa tuntun ta ni kó pẹ́ẹ́dé. Òpẹ́tọ́ àgbìnyàgbìnì ẹni òmẹ́ pẹlẹmẹ́ lọ́wọ́ ṣe òfojú òyìnbó lẹ́tọ́ tó nù kàn tralátrọ́ kóló mú gbélébélé wa lẹ́yọ mìíràn fọ mi gbẹ̀tá lọ́kọ́ bóná gbẹ̀nù ní bóná gbẹ̀nù ní mọ̀ gbẹ̀tọ́ mọ̀kọ́tọ́ mìíràn gbọ́dọ̀ ní ta mi ká fọ mi gbẹ̀tá yọ mìíràn jíjà ìdíwọ̀ fìdí gbẹ̀tá ló yin àtìtá tó ma ṣẹ gámi tó ń da fún tẹfọdí ọlẹ́ afọ mi kó tà tán ọ lẹ́sẹ̀ tẹ́mẹ̀ mú gbẹ̀tá wo nílẹ̀ jíjà yìí bọ̀ mú nílẹ̀ ọ lẹ́ mú mi wà fúlò Sunda, it is so a go, Homa Timenimia.
Aujourd'hui, nous sommes ici à Mouémé pour une tournée concernant le bureau de l'arrondissement de Tronquito de Kahalafia. La tournée repose sur le comportement à tenir envers les usagers, les adeptes, je veux dire, envers soi et envers les divinités. Et aussi les interdits par rapport aux clauses de l'État. La divinité, Tronquito de Kahalafia, nous couvre de ses grâces et nous donne la longévité que tout le monde ici présent rentre dans de bonnes conditions. Bon, Randidi, Awa DJ, Ewayi, Yemeyi, Ounvi, Ounsita, sinon Ewa Finele, Tenberi, Homerouni, et Kaka, Beje Hongbe, Louboje Gangbe. Nous allons, Eina, Soukous, Dokhle, Domejile, nous manquons, manquons, et le DJ, le Tronsin, Huntomele, et de la Bloukwe, Benasse, Hui, Ouhwenaye, Enesin, Yakame, Yezetitou, et l'Ordo, Bami, Doutome.